بسم الله الرحمن الرحيم. السلام عليكم ورحمة الله وبركاته. على يترى عمدة الأحكام. حديث 141 17 محرم 1442 هجرة تسجدين 5 سبتمبر 2020. حديث نقا أجو جمع أبير سيبو عن عبد الله بن عمر رضي الله عنهما يقول سمعت رسول الله صلى الله عليه وسلم يقول من جاء منكم لجمعة فليغتسل. رواه البخاري ومسلم. عبد الله بن عمر أني أنا أمبتي النبي صلى الله عليه وسلم سقي أن يو نينوي تبا في واكين جمع كبني جكوه أتوا. حديث 141 عن عبد الله بن عمر رضي الله عنهما قال كان رسول الله صلى الله عليه وسلم يخطب خطبتين وهو قائم فكان يفصل بينهما بجلوس. رواه البخاري ومسلم. عبد الله بن عمر بكنا أني النبي صلى الله عليه وسلم جلن تسكي لجو جمع níbi ẹ̀kọ́ tó kírun jímọ̀ yóò se kútùbà méjì ànábì a sì máa se kútùbà méjì lẹ́ni tí ó dùn ni léyìí tó se pé tó bá sì ta kọ́kọ́ tá yóò jòkóó kó tó di pé yóò sì tiẹ̀ lẹ́ẹ̀kejì. Nínú ta rí mú níbi hadith ta kọ́kọ́ ni pé in tó hàn níbi hadith yẹn òun ni pé ó pa dandan kéèyàn wẹ̀wẹ̀ jímọ̀ bẹ́ẹ̀ sì ni ìpìlẹ̀ ni pé tí ọ̀rọ̀ bá wá bá òun tí ó bá hàn níbi ọ̀rọ̀ iná ni a máa ń tú ìtumọ̀ rẹ̀ sí kìí se pé tọ́rọ̀ bá wá a mọ̀ wá wá tó mọ̀ tó jìnà fún. Although ń bẹ ìyapa ń bẹ táwọn àfa ìyapa ẹnu ń bẹ táwọn àfa sọ nípa hadithi yìí hadithi ta kọ́kọ́ pé sí ẹ lọ kó máa wẹ̀ ń wíwẹ̀ tánẹ́bì ní kẹ́ni tó bá fẹ́ wá kírun jímọ̀ kó wẹ̀ ìjọ́ra yẹn ni àbí kìí sọ̀ra yẹn a gbọ́là yìí rẹ̀ lónìí ṣọ́ọ̀bà. Bákan náà hadithi yìí jẹ́ kó yé wa pé látara inú ta tó rí mọ́ bẹ̀ ni pé ìyẹn ó wẹ̀wẹ̀ yìí jímà kó tó di pé yóò wá kírun ni kìí se pé ìyẹn ó wẹ̀wẹ̀ pé kìí se pé bóyá tíyẹn bá kírun tán torí pé àwọn zohiriya mẹ́tíábù tí wọn àwọn ní anytime ìyẹn lè wẹ̀ pé kódà ó bá se pé lẹ́yìn ìgbà tó bá kírun tán ló bá tó wẹ̀ ó sàti wẹ̀wẹ̀ lọ́jọ́ jímà ó ti gbé náà nù wẹ̀rẹ́sì ní ìgbà tó se pé ìrìn jímọ̀ náà nìyẹn lọ kí nítorí ẹ̀ nílà níbi fìníkàwẹ̀ so kéèyàn wẹ̀ kó tó lọ kírun ló fi dájú kó lóun sọ òye rẹ̀ di tó ń bá kírun tán lọ. Bákan náà inú ta tó jọ́gbọ́n tá mọ̀ níbi hadithi yìí òun ni pé kéèyàn wà lérí ìṣesí tó bá dá nígbà téèyàn bá fẹ́ lọ kírun tó lọ́lọ́run bá sọ nínú alukur'an kẹ́lú pé bismillahi rahmani rahim. Ya bani Adam khudhu zinatakum 'inda kulli masjid. Ọlọ́run ni ẹ̀yọ́ ọmọ níbi Adam ẹ mú ẹ̀ṣọ́ yín ẹ wọṣọ gidi kẹ́yìn tó bá jẹ́ mẹkáníìkì kó bọ́ṣọ rẹ̀ lẹ̀ kó wọṣọ gidi nígbà tí bá lọ kírun kó fi máa ṣe pé nígbà tó bá lọ tó bá wọṣọ mẹkáníìkì aṣọ rẹ̀ èyí ń ó fa aṣọ tí ọ́ìlì ti yí bóyá èyí ń yóò fa táwọn ìfìnífẹ́ dúró tì kéèyàn wọṣọ gidi nígbà tí èèyàn bá lọ kírun. Bákan náà òun ni pé ìwẹ̀ tánẹ́bì ní àwẹ̀ yìí fẹ́ni tó bá fẹ́ lọ kírun jímà ni àmẹ́ni tó bá wà ń létí ò lọ kírun jímà bóyá nítorí ìdí kan bóyá ó rẹ̀ àbí nǹkan kan ló fà á ti fi lọ irú ẹni bẹ́ẹ̀ kò pa dandan fún kí òun wẹ̀ wẹ̀yí. Kí nìdí torí hadithi míì tí ibnu Khuzaymah gbà wá pé wọ́n máa lami ìyá ti àfàlì ìsàrànì gọ́ọ̀sì àmẹ́lẹ̀ tó bá se pé kò ní wá kírun jímà ó kò padà dàfún kò wá ìwẹ̀ yìí. Àdíṣì tẹ́lẹ̀ kejì inú ta rí mọ́ bẹ̀ ni pé àkọ́kọ́ òun ni pé ṣẹ̀ríà fẹ́ tó sì jẹ́ súnà nẹ́bì ni pé kéèyàn se kútùbà méjì ni ìmáàmù máa ń se fún ìrun jímà kó tó di pé yóò kírun. Bákan náà òun ni pé ẹni tó bá dé mọ́sálásí yóò yan rákà méjì kó tó di pé yóò jòkó kódà bí ìmáàmù bá se kútùbà lọ yóò yan rákà méjì kó tó di pé yóò jòkó àmọ́ ò kó gbìyànjú pé rákà méjì náà kó mọ́ gùn pípọ̀
gẹ́gẹ́ bó ṣe wà níbi hadithi míì tí ànábì sallallahu alayhi wa sallam tó ṣàlàyé fún sahaba sahabi tó wọlé ghatafani pẹ̀lú pé kó dìde kó yan anaka méjì léyìí tí kò ní pẹ́. Bákan náà òun ni pé ìyapẹ iná tó wà ni pé nípa ìwẹ Jumu'ah níbẹ̀ nínú àwọn àfáà onífikíwì tí wọ́n ní ọ̀rọ̀ ìyẹn ni gẹ́gẹ́ bí àwọn dọ́hìríyà àwọn ní ọ̀rọ̀ ìyẹn ni kéèyàn wẹ ìwẹ̀ náà. Ẹ̀rí wọn òun ni hadith ànábì sallallahu alayhi wa sallam tó ní ghuslu yawmi al-jumu'ati wajibun ala kulli muhtalim muttafaqun alayhi. Ó ní kéèyàn wẹ̀wẹ̀ Jumu'ah ànábì sallallahu alayhi wa sallam ní kéèyàn wẹ̀wẹ̀ Jumu'ah ọ̀rọ̀ ìyẹn ni fún gbogbo ẹni tó bá ti bàlágà. Ok so àmọ́ ọ̀pọ̀lọpọ̀ nínú àwọn àfáà sọ pé kì í ṣe pé bóyá ọ̀ràn àyàn ni torí pé tó bá jẹ́ ọ̀ràn àyàn yóò jẹ́ pé ẹni tí ò bá ṣe ó lẹ́tọ̀ọ́ sí yà pé ó dáa kéèyàn ṣe ni hukmu rẹ̀ istihbabu ni ó dáa kéèyàn ṣe béèyàn bá ṣe yóò gba ládàá béèyàn bá ṣe kò sí pé ó wá níyà tí ó jẹ. Ẹ̀rí tiwọn òun ni hadith tí ànábì sallallahu alayhi wa sallam ní man tawaddaa yawma al-jumu'ati fa biha wa ni'mat wa man iktasala fal ghuslu afdal rawahu al-khamsa. Ànábì sallallahu alayhi wa sallam ní ẹni tó bá ṣàlùwàlá lọ́jọ́ Jumu'ah ó dáa tí ń bọ̀ wá kírun tó bá ṣe pálùwàlá nìkan ló ṣe tí ò kírun Jumu'ah ànábì ló dáa. Ànábì ilé àmẹ́rin tó bá wá wẹ̀wò èyí wọn ní fi ń dáa jù so rawahu al-khamsa. Ìtí àwọn gbólóhùn rawahu al-khamsa istilahu àbí terminology àwọn muhaddithi àwọn àfọ̀ ní hadith ni so tí wọ́n bá wí bẹ́ẹ̀ tí wọ́n gbà lérò pẹ̀lú khamsa wọn ni wọ́n ní ìmáàmù ahmed abu dawud an-nasa'i at-tirmidhi àti ibn majah. So ẹ̀rí yìí làwọn tí wọ́n ní kì í sọ̀ràn yẹn ni wọ́n lò pé ànábì ló ń dáa jù ni kì í ṣe pé tànábì wí ni pé ọ̀ràn yẹn ni. Ok wọ́n wá àwọn tí wọ́n sọ pé ó ló dáa jù àwọn tí wọ́n sọ pé ní pé kì í sọ̀ràn yẹn ni kéèyàn wẹ̀ wọ́n ní gbólóhùn tànábì lò pé ọ̀ràn yẹn gbólóhùn wájibù tànábì lò níbi hadith àkọ́kọ́ yẹn. Wọ́n ní gbólóhùn náà ń túmọ̀ sí pé òdodo ni kì í ṣe pé bóyá ń túmọ̀ sí pé ń túmọ̀ sí pé ìwọ̀ ni ló jẹ́ fónítọ̀hún ẹni tó bá fẹ́ kírun ẹni tó bá wá fẹ́ kírun ìwọ̀ ló jẹ́ àmọ́ kò túmọ̀ sí pé ọ̀ràn yẹn ni tó padà dà. Ok so eléyìí ni àlàyé tí wọ́n ṣe. Bákan náà nínú tí wọ́n tún fi sọ pé kì í sọ̀ràn yẹn ni pé wọ́n láwọn sahaba especially àwọn muhajirun nígbà tí wọ́n lọ sí Medina so aṣọ tí wọ́n wọ̀ ńgbà náà ó jẹ́ aṣọ tó ṣe pé tí wọ́n bá ti làágùn sí so yóò fa kí aṣọ náà kó máa rùn ló fa tí ànábì fi sọ̀rọ̀ yẹn. So wọ́n ní àmọ́ǹgbà tó wá di pé tọ́lọ́run ti gbà wọ́n láàyè tó ṣe pé wọ́n ní ọ̀pọ̀lọpọ̀ aṣọ so ìdájọ́ pé ó padà dà hàn ó wá di tó ṣe pé kò padà padà dà mọ́ so inú ẹ̀rí tí wọ́n tún mú wá nìyẹn. So inú ẹ̀rí míì tí wọ́n tún mú wá náà ni pé so àmọ́ Sheikhu Islam Ibn Taymiyyah rahimahullah òun ní wà yẹ́jìbù lọ gọ́sùlù aláàmìn láwù arákùn àwòláwù rẹ̀hìn yẹn àdàbí wọ́ìrò. Ó ní ìwẹ̀ yìí ò ìwẹ̀ Jumu'ah yóò máa padà dà fún yàn gẹ́gẹ́ bá ànábì ṣe wí fẹ́ni tó bá ṣe pé òógùn bá ń jáde lára òógùn bá pọ̀ lára rẹ̀ àbí òórùn torí àìwẹ̀ òórùn rẹ̀ ó lè fa kí ó fara ní ẹlòmíì so tó bá rí bẹ́ẹ̀ rí ẹni tó bá rí pé ara òun tó lè fa kí ẹni tó wọn bá jókòó tì níbi ní mọ́sálásí ó lè fa kí ó tọ́ máa fọwọ́ ní mú so irú ẹni bẹ́ẹ̀ ò padà dà kó wẹ̀ kó tó di pé yóò wá sí ìrùn yóò wá kírun Jumu'ah. Àfáà Bágọ́wí níbi Ṣẹ́ríhì Sunnah ó ṣàlàyé pé àyàpẹ́ ló ń bẹ lọ́dọ̀ àwọn àfáà pẹ̀lú pé ìwẹ̀ Jumu'ah sọ̀rọ̀ yẹn ni àbí kì í ṣe ìrọ̀rùn yẹn àmọ́ ẹnu wọn kò sí pé ana sọ̀láàtà jà ìzátún mìíràn ọ̀họ́ ìrẹ̀ ọ̀wọ́sì pé kéèyàn kírun ó tọ́ láì ṣe pé bóyá ọwọ́ ìwẹ̀ náà àmọ́ ibi tí ìyàpẹ́ ló wà ni pé sọ padà dà kéèyàn wẹ̀ àbí kò padà dà kéèyàn wẹ̀. Ok èwo ni wá fi ń dà jù èyí tí fi ń dà jù fẹ́ni tó bá fẹ́ kí tó bá fẹ́ lọ Jumu'ah òun ni kó gbìyànjú láti wẹ̀ kí nìdí torí pé àdìtì ń bẹ àti ọ̀pọ̀lọpọ̀ ẹ̀rí ti fi hàn rẹ̀ pé àníṣẹ́ ó padà dà ni wàlláhù.
أعلم. سبحانك اللهم وبحمدك، أشهد أن لا إله إلا أنت، أستغفرك وأتوب إليك.